ẹ gbọ́, ṣé ó bójúmu àbí kò bójúmu kí pásítọ̀ Àgbàlá Gabriel tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó sì tún ní ìjọ kó lọ máa kí ẹni tó jẹ́ jagunjagun àti olóògùn ìyún olóyè Sunday Adéyẹmọ aka Ìgbòho Òòṣà kó lọ máa kí ń lé báyìí, pàápàá jùlọ tó tún wá ń dọ̀bálẹ̀ fún Ìgbòho. ẹ gbọ́, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ àbí ò yẹ kó rí bẹ́ẹ̀? ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Thank you for the love, sir. Ojú ò ní tì í. Ọ̀dọ̀ bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà làwà lẹ́nìí onísàòdè. Bàbá ṣe yan Ọlọ́run. Ẹni tí ìbá súnmọ́ bàbá kò lè mọ irú èèyàn tí wọ́n jẹ́. Ọlọ́run bàbá ṣe yan. We appreciate you, sir. Thank you for the love, sir. Ojú ò ní tì í. Dáadáa ni wọ́n náà wọ́n ẹgbẹ́ sẹ́tù wọ́n sí yẹn. Ó ń gba ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n báwọn lè jẹ́ nǹkan náà ayé mọ́. Ó ń gbé wọn dìde padà. So irú èèyàn bẹ́ẹ̀ máa ń lọ́ta. Ẹni tó bá ń sọ̀rọ̀ irú orí tó ń ṣe yẹn, ọmọ àlọ́ta tó pọ̀. Happiness máa pọ̀. So oníwo sáìdì yẹn, ohun tí wọ́n ń ṣe ló máa múra sí wa máa ṣe lọ. So oníwo pé àwọn kan ń tẹ̀lé mi, wọ́n bá àwọn tí bá ń tẹ̀lé wọ́n pọ̀ lára rú, àwọn tí bá ń tẹ̀lé yẹn, wọ́n mọ̀ rò pé àwọn ni. Wọn ò ní mọ̀ pé Ọlọ́run ló ṣe wọ́ bẹ́ẹ̀. So ẹni tí ọba rẹ̀ tí ẹni tí máa ń bínú ṣe ń bínú Ọlọ́run ni. Ọlọ́run ló ṣe ẹ bẹ́ẹ̀, mọ̀ wo sáìdì ẹnìkan bínú. Wọ́n tí wọ́n ń ṣe ni kò múra sí. Ọlọ́run dẹ̀ máa gbà fún ẹ. Ẹni tí máa ń torí ẹ̀dá sí Ọlọ́run máa ń torí ẹ̀ sí. Ọlọ́run ní padà lẹ́yìn. Ọlọ́run ní padà lẹ́yìn. Ọ̀dà ìkan ló ti wá. Sábàdà. Bẹ́ẹ̀ ni bí ti fún kọ wá. Ọ̀rọ̀ Ọlọ́run sì rí nìyẹn. Àkùnráyè. Ọlọ́run ní já ẹbọ. Mi ò ní kankan tó mi lè fún ẹ. Bọ̀ ọlá tó kó ṣe ń sìn. Bàbá sẹ́yìn wọ́n ti ṣe gudugudu méje yàrá mẹ́fà. Ìfà ẹ̀wù ẹ̀ṣin. Olóyè ẹ̀ṣin sá. Ẹ bá ń kí olóyè Sunday Ìgbòho. Ẹ̀yin tẹ́ ẹ ní nọ́mbà wọn ẹ pè wọ́n. Ẹ kí wọ́n fún mi pé Àgbàlá àti rọ́lá Àgbàlá lábí àti rí ọlá yín lára Àgbàlá. Àwọn ọlọ́wà dá wa lọ́la bí. Gbogbo àìmọ̀ ẹni tí ò tiẹ̀ tó wà gan. Tí wọ́n tiẹ̀ wọ́n àwọn ọmọ wa rí. Tí wọ́n sì gbà táwọn ọmọ wa rí. Ọ̀rẹ́ wa kí mi. Brother mi dé ẹjẹ lọ kí wọn. Ọlọ́run bá ń kí ẹ, kò ní kú lọ́dọ̀ ẹ. Ọlọ́run ló wà lọ́dọ̀ ẹ, kò ní kú ń bẹ̀ rárá. Ó ti wà ń bẹ̀. Wọ́n rò pé bóyá ẹnìkankan lè já ẹ bọ́. Ọlọ́run ò ní já ẹ bọ́. Ẹ̀sán tó lè já ẹ bọ́. Torí pé Ọlọ́run ló gbé ẹ síbẹ̀. Kì í ṣoògùn ló gbé ẹ síbẹ̀. Kì í ṣagbára ló gbé ẹ síbẹ̀. Ọwọ́ Ọlọ́run ló gbé ẹ síbẹ̀. Ọ̀rẹ́ mi jábọ́ láíláí. Wàá máa ga sí mi. Ẹni wàá ní kó jábọ́ ló máa jábọ́. Ọwọ́ mo sáré di pé ẹnìkan kò lè já ẹ bọ́. Wọ́n kàn máa ṣe tiẹ̀ lọ. Kò sí kan Ọlọ́run ló gbé ẹ síbẹ̀. Ọlọ́run nígbà tó ti dùrọ̀ mọ́ Ọlọ́run tó gbé ẹ síbẹ̀ kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹsẹ̀ nìkan kan ló gbàgbára fún ẹ. Wọ́n wá jẹ́ bí amáláwọ̀ kan ló gbàgbára fún ẹ sìn. Yóò nígbà tó mẹ́rin tutù wá. Wọ́n wá jẹ́ nìkan lọ́wọ́ ẹ sí. Wọ́n bá jẹ́ abẹ́ wòlíì kan ló ti dìde tí ọ̀rẹ́ ti gbèrò agbára báyẹn. Yóò ní bóyá tọ̀ bá wà wọ́n gbàgbára yẹn. Ọlọ́run ló fún ẹ. Kò sí ẹnì kankan tó lè gbà. Ọlọ́run tó fún ẹ náà kò dìrọ̀ mọ́. Yóò sì wà pẹ̀lú ẹ. Yóò sì Olúwa wa. Àmín. Agbára. Thank you, sir. I love you, sir. Photo.